أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه ومن تبع بالإنسان إلا يوم القيامة. ما بعد. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba aláṣẹ gbogbo ìgbà, elétò gbogbo ìgbà, ọba tó lágbára lórí gbogbo nǹkan tí ò sí tó lágbára lórí ẹ̀. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Adéwálé Ànábì Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àwọn aráalé àtàwọn sàábé àti àwọn tí wọ́n tẹ̀lé ìlànà tí Ànábì Muhammad tí ó gbà wá látọ̀dọ̀ Ọlọ́run títí jọjọ́ gbéǹde al-Qiyama. Ìkẹ́ Ọlọ́run àti oore àjẹǹjẹ tán kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa náà gbé. A kí wa ní gbogbo àyíkáyé àti ibi tí oníkálukú wa bá wà ní gbogbo àgbáńlá ayé. A kí gbogbo àti àjọjẹ́ ọmọ ìyá nínú Islam. A kí àwa tí a kì í ṣe ń jẹ́ ọmọ ìyá nínú Islam. A kí àwa tí a jẹ́ Kristẹni àti àwọn tí wọn kì í ṣe Kristẹni àtàwọn táwọn náà jẹ́ free thinkers. A kí ẹnìkọ̀ọ̀kan wa, a sì kí gbogbo àtàjọ jẹ́ mùsùlùmí pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọ̀rọ̀ tí a máa gbé yẹ̀wò ní àsìkò yìí òun náà ni who are the true Muslim? Who are the true Muslim? Àwọn wo ni mùsùlùmí òdodo? Àwọn wo ni olùgbàgbọ́ òdodo? Àwọn wo ni olùtẹ̀lé òdodo tí Ọlọ́run bá fi ránṣẹ́ sáwọn òjíṣẹ́ rẹ̀? Àwa tí a jẹ́ mùsùlùmí òdodo, àwọn wo ni kì í ṣe mùsùlùmí òdodo? Síwájú kí a tó lè ṣàlàyé tí a ń pè ní àwọn mùsùlùmí, àfi ká kọ́kọ́ yànnàná ká dẹ̀ ṣàlàyé tí a ń pè ní Islam. Nítorí pé gbogbo ẹni bá jẹ́ mùsùlùmí ó gbọ́dọ̀ mọ̀ tí a ń pè ní Islam. Ẹni bá jẹ́ mùsùlùmí ó gbọ́dọ̀ ní òye nípa pé náà ń pè ní Islam. Islam is not a new religion, but the same truth that God revealed throughout all his prophets to every people. For a 50 or 55 of the world population, Islam is both religion and complete way of life. Islam kì í ṣẹ̀sìn àdádálẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti wá. Àwọn òjíṣẹ́ tí wọ́n mú Islam wá síwájú kí Ànábì Muhammad tó dé, àgbà tí Ànábì náà dé, ẹni tó náà mú wá gẹ́gẹ́ bí a ti ṣàlàyé fún wa, Islam náà ni. Islam yìí
Ọlọ́run fi ránṣẹ́ nítorí kí àwọn èèyàn bá lè máa gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run. Al-Islam huwa al-istislamu lillahi bil ibadati wa huwa dinu rusuli alladhi arsalahumullahu bihi ila ibadihi. Ọlọ́run rìví ẹ̀ fáwọn òjíṣẹ́ kí wọ́n lè máa fi ṣàlàyé ọ̀rọ̀ fáwọn ẹ̀dá èèyàn, kí wọ́n lè ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan nínú ẹ̀yà, nínú ìran, nínú ẹ̀dá láti máa gbọ́ ohun tí Islam mú wá. Islam yìí èyí tó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ àwọn ìlànà Ọlọ́run, àwọn òfin ẹ̀, àwọn ìdájọ́ Ọlọ́run, ìjuwọ́júsẹ̀ sílẹ̀ fọ́lọ́run ká tẹ̀lé ìtànpè ní Islam nìyẹn. Ìgbà lọ́lọ́run fi ń pè wá ṣàkíyèsí pé tá bá lọ wọnú Quran, tá bá wo Quran chapter 2 verse 208, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pè yín onígbàgbọ́ òdodo, ìdíkùlù fi sílímì káfàtà, Ọlọ́run ní ẹ wọnú Islam tapá tẹsẹ̀ yín, ẹ kó wọnú Islam totally, ẹ wọ ní Islam pápátá. Ìdíkùlù fi sílímì káfàtà, ẹ kó wọnú Islam tapá tẹsẹ̀ yín o. Wàlá tattabi'u khutuwati shaitan, Ọlọ́run ní ẹ má tẹ̀lé lánàá èṣù, ẹ má tẹ̀lé ní tẹ́ṣù bá gbé fún yín, nítorí innahu lakum aduwwun mubin, ọ̀tá tó fojú hàn ló jẹ́ fún yín, ọ̀tá tó wọ̀sì tó le koko ní ṣètán jẹ́ fún yín, ọ̀tá tí ò fẹ́ràn yín nítorí jọ́ta ti dáadáa mọ̀, tádámọ̀ ti ń lòṣẹ̀mí, tá a ti ṣe ìdánwò láàrin Ádámù àtàwọn màláíkà ní ṣètán tí ò ti forí balẹ̀ fádámọ̀ ló sọ pé gbogbo ẹ̀yin ọmọ ànábì Ádámù pátá ọ̀nà tẹ́ gbé gbà tẹ́ fi wà àlùjánnà òun ṣètánù nígbà. Ọlọ́run nítorí náà wala tattabi'u khutuwati shaitan, ẹ má tẹ̀lé lánàá èṣù, ẹ má tẹ̀lé ní tẹ́ṣù bá gbé fún yín, innahu lakum aduwwun mubin, nítorí ọ̀tá tó fojú hàn òun ni ṣètán jẹ́ fún yín. Ẹ wọnú Islam nítorí pé ẹni tó bá kó wọnú Islam tapá tẹsẹ̀ tó ń ṣe Islam pẹ̀lú àṣẹ mi Ọlọ́run, tó tẹ̀lé Islam pẹ̀lú ohun tí mo fi ránṣẹ́ sáwọn òjíṣẹ́, tó tẹ̀lé gbogbo ohun tí mo ṣàlàyé fún wọn, irú ẹni bẹ́ẹ̀ òun ni olùdó déédéé, òun ni jẹ́ mùsùlùmí, ó lálẹ́ pé mùsùlùmí. Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, when you go to Quran, bá wọnú Quran chapter 4 verse 125, Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní wa ma hasana dina, Ọlọ́run ní wa ma hasana dinu, Ọlọ́run ní wa ma hasanu dina, Ọlọ́run ní ta lẹ́ni tó dáa jù lẹ́sìn, mimma aslama wajhihi lillahi, bí ẹni tó jẹ́ pé ó juwọ́júsẹ̀ sílẹ̀ fọ́lọ́run ọba. Ọlọ́run ní ta ló dáa lẹ́sìn tó ẹni tó juwọ́júsẹ̀ sílẹ̀ fẹ́mi Ọlọ́run, ó wá juwọ́júsẹ̀ sílẹ̀ fọ́lọ́run ọba, wa huwa muhsinu, ó tún wá ń ṣe dáadáa sí, ó ń ṣe rere sí, ó tẹ̀lé òfin mi Ọlọ́run ọba sí, ó tẹ̀lé gbogbo ohun tí mo fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wa huwa muhsinu, ó tún wá ṣe dáadáa lẹ́yìn ìgbà tó juwọ́júsẹ̀ sílẹ̀ fẹ́mi Ọlọ́run, muhsinu, ó ṣe dáadáa. Ọlọ́run ní wa ma hasanu dina, Ọlọ́run ní ta lẹni tó dáa jù lẹ́sìn, ta lẹni tó lóore jù lẹ́sìn, ta lẹni tó jẹ́ pé ẹ̀sìn rẹ̀ òun ló ṣẹ̀sìn dáadáa. Ọlọ́run ní wa ma hasanu dina, Ọlọ́run ní ta lẹni tó ń ṣẹ̀sìn dáadáa, mimma aslamu, tàjú ẹni tó jẹ́ pé ó juwọ́júsẹ̀ sílẹ̀ fẹ́mi Ọlọ́run ọba, wa huwa muhsinu, ó tún wá ṣe dáadáa sí, ó ṣe dáadáa ní kọ̀kọ̀, ó ṣe dáadáa ní gbangba, ó ṣe dáadáa. Ọlọ́run ní ta lẹni tó dára jù, tó dára jù lọ ju ẹni tó juwọ́júsẹ̀ sílẹ̀ fọ́lọ́run ọba, ó juwọ́júsẹ̀ ta lẹni tó dáa jù ní ẹ̀sìn ju ẹni tó juwọ́júsẹ̀ sílẹ̀ fẹ́mi Ọlọ́run ọba, tó tún wá jẹ́ olùṣe rere, ó tẹ̀lé lánàá mi, ó tẹ̀lé ẹ̀sìn mi, ó sì tẹ̀lé tí Ànábì Ibrahim tó mú wá. Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀ wàtábà àmì látà Ibrahim hanifa, ó wá tẹ̀lé lánàá tí Ibrahim mú wá. Àyèmí Ọlọ́run wàtàkàsà Ibrahim khalila, Ọlọ́run ni mo mú Ibrahim lọ́rẹ̀ẹ́. Ọlọ́run ní ta lẹni tó dáa bí ẹni tó jẹ́ pé ó juwọ́júsẹ̀ sílẹ̀ fẹ́mi Ọlọ́run,
talẹ́ni tó dáa ju ẹni tó juwọ́ jùsẹ̀ sílẹ̀ fẹ́mi ọlọ́run wàhùwà mọ̀sínù ó tún wá ń ṣe dáadáa ìwà ṣe dáadáa rẹ̀ kò dúró lórí dáadáa ó dúró lórí ìgbàgbọ́ ó sì dúró lórí àṣemí ọlọ́run ó sì dúró lórí tí mo fi ránṣẹ́ sí gbogbo àwọn òjíṣẹ́ pátá wàhùwà mọ̀sínù ó tún wá ń ṣe dáadáa sí ọlọ́run ni wàtàkásá Ibrahima khalila ọlọ́run ni mo mú Ibrahim lọ́rẹ̀ nítorí pé Abrahamu ó gbèmí ọlọ́run bá gbọ́ Abrahamu ó juwọ́ jùsẹ̀ sílẹ̀ fẹ́mi ọlọ́run Abrahamu ó dúró ó gbà fófin èmi ọlọ́run pé kò sẹ́nìkan tóun á tẹ̀lé tóun á juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún kọjá èmi ọlọ́run ọba tábà lọ wọnú ìwé James tábà wo James chapter 2 verse 23 ó ní ìwé mímọ́ ti ṣe wípé Abrahamu gba ọlọ́run gbọ́ a sì kà á sí òdodo fún un a sì pè é ní ọ̀rẹ́ ọlọ́run nítorí pé Abrahamu gbọ́ ọlọ́run ọba gbọ́ wàtàkásá Ibrahima khalila Ibrahima ayé ọlọ́run ni ọ̀rẹ́ ọlọ́run ni nítorí pé ìjuwọ́jùsẹ̀ sílẹ̀ fún ọlọ́run tá Abrahamu juwọ́jùsẹ̀ sílẹ̀ ọlọ́run takasallahu Ibrahima khalila ìjuwọ́jùsẹ̀ sílẹ̀ fún ọlọ́run ọba ó là ń pè ní Islam ìgbàfófin ọlọ́run là ń pè ní Islam ìdúró déédé sínú òfin ọlọ́run ó là ń pè ní Islam ìwà dúró tàṣẹ ọlọ́run ká gbà submission tábráàmù náà gbà fọlọ́run là ń pè láṣẹ ọlọ́run táwọn tá à ń pè mùsùlùmí ni go to Quran tábà lọ nínú Quran chapter 31 Suratul Luqman verse 22 ọlọ́run sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam ọlọ́run ní waman yuslimu wajhahu lillahi wa huwa muhsinun faqad istamasaka bi urwatil wuthqa wa ilallahi akibatul umur ọlọ́run ní waman yuslim ọlọ́run ní ẹni bá juwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run waman yuslim ẹni bá juwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́run tó gbà fẹ́mi ọlọ́run tó tẹ̀lé àṣẹ mi ọlọ́run ọba ọlọ́run ní waman yuslim ọlọ́run ní ẹni bá juwọ́ tó gbàfà fẹ́mi ọlọ́run ọba ẹni bá gbàfà fẹ́mi ọlọ́run ọba ọlọ́run ní waman yuslim ẹnikẹ́ni tó bá jura rẹ̀ sílẹ̀ fún ọlọ́run ọba Allah ó juwọ́ jùsẹ̀ sílẹ̀ fẹ́mi ọlọ́run ọba wàhùwà muhsinu ó tún wá jẹ́ olùṣe rere ọlọ́run ní faqad istamasaka bi urwatil wuthqa ọlọ́run ní dájúdájú onítọ̀ òun ti gbá okùn tó yí mú ó ti gbá okùn tó lágbára ó gbá okùn dùnnú ó gbá okùn tí ó fi wà àlùjánnà ó ti gbá a mú àti pé irú ẹni bẹ́ẹ̀ lọ́dọ̀ ọlọ́run irú ẹni bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ pátá gbogbo àlámọ̀rí ọ̀rọ̀ pátá ọ̀dọ̀ ọlọ́run ló ń padà sí gbogbo ẹ̀dá ló máa gbẹ̀san ọlọ́run ẹni bá juwọ́ jùsẹ̀ sílẹ̀ fẹ́mi ọlọ́run tó tẹ̀lé àṣẹ mi ọlọ́run tó gbàfà fẹ́mi ọlọ́run wàhùwà muhsinu ó tún wá ń ṣe dáadáa irú ẹni bẹ́ẹ̀ òun lolùdúró déédé irú ẹni bẹ́ẹ̀ òun lolùtẹ̀lé àṣẹ ọlọ́run ọba irú ẹni bẹ́ẹ̀ ni mùsùlùmí Islam nìyẹn etí Islam wá Islam kì í ṣe ẹ̀sìn tó jẹ́ pé ó máa fi pámúyàn la ikraha fid-din tábàlọ́nù Quran chapter 2 verse 256 ọlọ́ni la ikraha fid-din ọlọ́ni kò sí ìfipámú nínú ẹ̀sìn kò sí ìfipámú nínú ẹ̀sìn ìwásí àìsí ìfipámú nínú ẹ̀sìn yẹn tí ó sí ní Islam introduce náà ni pé ẹ̀sìn àlàáfíà ẹ̀sìn ìdùnnú ẹ̀sìn ayọ̀ òun Islam mú wá ẹ̀sìn tí ó máa jẹ́ àlàáfíà àwọn tó wá jẹ́ pé wọ́n practice Islam àwọn ni mùsùlùmí and Muslims follow a religion of peace ẹ̀sìn àlàáfíà ni wọ́n tẹ̀lé kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan ẹ̀sìn ìdùnnú ni wọ́n mú wá peace between creator and his creatures àlàáfíà òun làwọn mùsùlùmí tẹ̀lé àlàáfíà tó bọ́ àlékè ọlá fi ránṣẹ́ sí wa ẹ̀sìn àlàáfíà ni mùsùlùmí wá tẹ̀lé sí àlàáfíà ẹ̀sìn àánú the mercy ẹ̀sìn àánú ni ẹ̀sìn tó jẹ́ pé ọlọ́run ọba gbé kalẹ̀ ó fòfin lẹ̀ ó fìlànà lẹ̀ kì í ṣe ẹ̀sìn tó jẹ́ pé àwọn èèyàn introduce ignorance wọn sínú ẹ̀ kì í ṣe ẹ̀sìn Islam tí à bá introduce ignorance ẹ̀ a jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ìyẹn tí Islam introduce kọ́ ni òun introduce òun gbé titi ẹ̀ wá in tó fẹ́ àti inú ṣe sí ẹ̀ òun ni tó gbé wá Islam kì í ṣe ẹ̀sìn pààyàn Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan Islam kì í ṣẹ̀sìn tó yẹ kó máa fipá múyàn ìkànnì ọ̀jọ̀gbọ́n kan ó lóun ò lè wo Islam káwọn èèyàn máa sọ pé òrẹ́sìn mùsùlùmí yẹn ẹ̀sìn jàgídíjàgan ni ó ní ẹ̀sìn mùsùlùmí yẹn ẹ̀sìn ó ní òun ó ní torí pé Islam tó ń mọ̀ àti Islam tó ń ṣe tó ń practice ẹ̀sìn àlàáfíà tó yẹ pé ẹni tí ò sí ń bẹ̀ gan yóò máa gbà wípé kò sí tó ń fẹ́ ṣe kọjá pé kò ń tẹ̀lé àṣẹ ọlọ́run kò sí tó fẹ́ gbà fún pé kò ń gbàfà fún ọlọ́run ọba àlékè ọlá nítorí ẹ̀ Islam kì í ṣe religion tó jẹ́ pé à ń pààyàn bẹ̀ Islam kì í ṣe religion tó jẹ́ pé wọ́n ń fipá múyàn bẹ̀
ìyẹn ló jẹ́ pé I cannot sit by and let the world think that Islam is the killing religion. Ìkànnù ọmọ Amẹ́ríkà ló sọ bẹ́ẹ̀ táwọn sí Muhammad Ali. Ó ní I cannot sit by and let the world think that Islam is the killing religion. Only it is hurt me to see what the radical people are doing in the name of Islam. These radicals are doing things that God is against. Muslims do not believe in violence. Muhammad Ali ló sọ bẹ́ẹ̀. Into Islam wa. Islam kì í ṣe ẹ̀sìn apààyàn. Islam kì í ṣe ẹ̀sìn jàgíjàgan, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ìdùnnú, nítorí pé the religion of peace, the religion of mercy, and the religion of forgiveness on Islam. Muslims follow a religion of peace, mercy, forgiveness, and the majority have nothing to do with the extremist gave in faith, which have come to be associated with their faith. Nítorí pé èèyàn kan ò lè mú kankan wá kó wá wò pé òun fẹ́ introduce ẹ̀ sínú ẹ̀sìn fún wa. No, láíláí. In ti Islam ti pé Ọlọ́run sọ fún Ànábì sọ̀sọ́lá nínú Quran chapter 5 verse 3. Ọlọ́run ní al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum Islam dina. Ọlọ́run ní lónìí ni mo ṣe Islam lẹ́sìn fún yín. Mo yìí ṣe àṣepé ìdẹ̀ra mi lé yín lórí. Mo yọ́nú sí Islam lẹ́sìn fún yín. In Quran chapter 5 verse 3. Islam ni only religion. Islam ni ẹ̀sìn kan ṣoṣo tó gba certificate lọ́dọ̀ Ọlọ́run. Kò sí ẹ̀sìn kan tọ́lọ́run stamp kọjá ẹ̀sìn Islam. Kò dẹ̀ ẹ̀sìn kan tó jẹ́ pé àwọn olùdálẹ̀ stamp kọjá ẹ̀sìn Ọlọ́run. Islam nìkan ó lẹ̀sìn tọ́lọ́run stamp. Lọ́nà sọ pé inna dina inda Allahi al-Islam. Quran chapter 3 verse 19. Islam, this is Islam. Àwọn tó bá juwọ́jú ṣe sílẹ̀ fọ́lọ́run tí wọ́n tẹ̀lé àṣẹ Ọlọ́run, òun là ń pè ní Mùsùlùmí. Àwọn tó bá tẹ̀lé lànà Ọlọ́run, àwọn là ń pè ní Mùsùlùmí. Àwọn tó bá tẹ̀lé òfin Ọlọ́run, àwọn là ń pè ní Mùsùlùmí. Kì í ṣe ẹni tó jẹ́ pé our introduce the ignorance here. Nítorí pé the biggest enemy of Islam is the ignorant Muslim. The biggest enemy of Islam is not ignorant Muslim. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ wá wò in tó ṣẹlẹ̀ ní bóyá Kaduna àbí Kano tí wọ́n ní wọ́n ń pààyàn pé wọ́n pa ẹnìkan ó bú Muhammad. Wọ́n pa ẹnìkan ó sọ̀rọ̀ against Muhammad. Ṣé Islam nìyẹn? Islam kọ́ ló mú yẹn wá. In tí Islam mú kó wá kọ́ nìyẹn. Ànábì ó dẹ̀ sọ pé kí wọ́n pààyàn tí wọ́n bá ti bóun. Àìmọye ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún Ànábì pé fasbir ala ma yaquluna. Tábà lọ wọnú Quran chapter 20 verse 132. Ọlọ́run fasbir ala ma yaquluna. In tí wọ́n máa ń sọ sí ẹ̀wọ̀ Ànábì mọ́ sọ̀rọ̀ mọ́ wọ́n. Ṣọ́lọ́run tó sọ fún Ànábì, Ànábì á sọ fún Ọlọ́run pé ọlọ́yẹ ẹ pa wọ́n o. Ìtọ́lọ́run ní kò ṣe sùúrù rẹ̀ o rárá o. Islam kọ́ nìyẹn. Àwọn ewé ẹni tó bá introduce irú nǹkan báyẹn, àwọn introduce làákàyè ara wọn. Nítorí pé the biggest enemy of Islam táwọn èèyàn fi ń wo Islam lénìí òun ni ignorant Muslim. Ignorant Muslim ni ojú tí wọ́n máa fi wo Islam, ìṣesí tí wọ́n máa fi máa wo Islam. No, this is what is going on, this is ṣe Islam ṣe no, that is not. Ìyẹn lọ́wọ́ sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tábà lọ́wọ́ nínú Quran chapter 2 Suratul Baqarah. Tábà wo Quran chapter 2 tábà gbé láti verse 8 to 13. Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní wa minan nas. Ọlọ́run ló ń bẹ nínú àwọn èèyàn. Ọlọ́run ló ń bẹ nínú àwọn èèyàn tí wọ́n máa sọ yí pé wa minan nas man yaqulu amana billahi. Ó ń bẹ nínú àwọn èèyàn tí wọ́n sọ pé àwọn gbọ́ Ọlọ́run ọba gbọ́. Àwọn tẹ̀lé òfin Ọlọ́run ọba. Àwọn tẹ̀lé lánà Ọlọ́run. Àwọn tẹ̀lé ń tọ́lọ́run bá fi ránṣẹ́ sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní wa minan nas. Ọlọ́run ló ń bẹ nínú àwọn èèyàn man yaqulu tí wọ́n mọ̀ sọ pé amanna, tí wọ́n sọ pé àwọn gbàgbọ́ o. Amana billahi, tí wọ́n láwọn gbọ́ Ọlọ́run ọba gbọ́. Wa bil yawmil akhir, àwọn tó gbọ́jọ́ kẹ́yìn gbọ́ pẹ̀lú àwọn gbàgbọ́. Ọlọ́run ní wa ma hum bil mu'minina. Ọlọ́run ní wọ́n iṣẹ́ onígbàgbọ́ òdodo. Yukadiuna Allaha. Ọlọ́run ní wọ́n ń tan Ọlọ́run ọba jẹ. Walladhina amanu, àtàwọn onígbàgbọ́ òdodo. Wa ma yukadiuna illa anfusahum. Ọlọ́run ní wọ́n tẹ ẹnìkankan jẹ bí kò yẹ pé wọ́n ń tan orí ara wọn jẹ. Wa ma yash'uruna, ṣùgbọ́n wọn mọ̀ pé àwọn ń tan ara wọn jẹ ni. Ọlọ́run ní wọ́n ń tan ara wọn jẹ ni. Ìntẹ́mi Ọlọ́run ọba sọ tí wọ́n sọ, Ọlọ́run ní wọ́n máa yash'urun. Ọlọ́run ní wọ́n mọ̀ pé ń tan ara wọn jẹ ni. Ọlọ́run ní fi qulubihim, Ọlọ́run ló bẹ lọ́kàn maradun. Ọlọ́run ní àìsàn kan bẹ lọ́dọ̀ wọn.
nínú ọkàn wọn. Ọlọ́run ní sickness kan bẹ nínú ọkàn wọn fàzádà ọmọlọ́hùn mọ́rọ̀dàn. Ọlọ́run lèmi ọlọ́run ọba aṣàlékún àìsàn náà wallahu azabu alim. Ọlọ́run ní ìyẹ́ ẹlẹ́tẹ̀ lérò ń bẹ fún wọn nítorí tí wọ́n dàdà parọ́ ẹ̀mí mi ọlọ́run ọba bima kanu yaksibuna. ní tí wọ́n pè nírọ́ tí wọ́n sọ pé mi ọlọ́run ni mo sọ tí èyí pé mi ọlọ́run mo sọ. Ọlọ́run ní ìyẹ́ ẹlẹ́tẹ̀ lérò ń bẹ fún wọn. Ọlọ́run ní wá ìzákílà làwọn tẹ bá tún wá pè wọ́n ṣàkíyèsí la tufsidu fil ardi, ẹ má ṣe bàjẹ́ lórí ilẹ̀ o. Kọlu nítorí máa parí pé innama nahnu muslihuna, wọn láwọn ń ṣàtúnṣe orí ilẹ̀ ni, àwọn fẹ́ ṣe gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ wà regulate ni. Ọlọ́run ní Ọlọ́run ní ẹ wò wọ́n dáadáa o innahum mufsiduna, Ọlọ́run ló bilẹ̀ jẹ́ ni wọ́n walakin la yash'uruna. Ọlọ́run ní wọn mọ̀ pé bilẹ̀ jẹ́ ni wọ́n. Islam tí Islam mú wá ẹ̀sìn àlàáfíà ni. Àwọn mùsùlùmí wọ́n tẹ̀lé ẹ̀sìn àlàáfíà, wọ́n tẹ̀lé ẹ̀sìn tó láàánú, wọ́n tẹ̀lé ẹ̀sìn tọ́lọ́run bá fi ránṣẹ́ sáwọn òjíṣẹ́ rẹ̀. Nítorí pé Islam is the way of life. In tó jíṣẹ́ táwọn òjíṣẹ́ mú wá, ìlànà táwọn òjíṣẹ́ tí wọ́n gbà látọ̀dọ̀ ọlọ́run ọba, in tí gbogbo òjíṣẹ́ ọlọ́run ọba lẹ́yọ kọ̀ọ̀kan tó fi dórí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n mú wá. Islam will ever introduce pípààyàn irú yìí tí wọ́n ní gbọ́pọ̀ ara, no, Islam will ever introduce ẹ̀ pé ó ṣe Islam a máa pẹ́. Ọlọ́run sọ fún ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tá bá wo ní Quran chapter 5 verse 32. Ọlọ́run ní ẹni bá pa ẹnìkan, tó bá pa ẹnìkan, Ọlọ́run ló dàbí ẹni pé ó pa gbogbo ayé ni. Ẹni tó bá ṣàánú tó dá ẹ̀mí kan sí, tí ẹ̀mí kan ò kú, ó dàbí ẹni pé gbogbo ẹni bẹ́ẹ̀ ó dá ẹ̀mí gbogbo ayé sí ni. Nítorí pé Islam ṣàlàyé fún wa pé ẹni bá ṣe dáadáa sí wa, ẹ ṣe dáadáa sí. Ẹni tí ò bá ṣe dáadáa sí ẹ ṣe dáadáa sí. Islam ever kọ́ wa pé ká fi aburú ṣe ẹ̀san aburú. ní tí Islam sọ fún wa ni pé ká fi dáadáa ṣe ẹ̀san aburú. Tí Islam wà nìyẹn. So Islam is the